ẹ̀yin tèmi fídíò tí mo fẹ́ ṣe mi fẹ́ wà bias ọlọ́run Tóyìn Àìmákù ọmọ mo kí ẹ gan o òbí bí ẹ o tún wá tún rẹ tọ́ o tún rẹ bí o ní respect gan Tóyìn o ní respect gan to be sincere normal ní industry film tá a wà yìí tó bá sọ pé èèyàn tó kọ́kọ́ ń gbowó fíìmù tó kọ́kọ́ star nínú Tóyìn àti Fúnkẹ́ Tóyìn ṣáájú Fúnkẹ́ star Tóyìn ti star tipẹ́tipẹ́ kí Fúnkẹ́ tó star fíìmù tó gbé Fúnkẹ́ wá Jennifer ni lóòótọ́ ó ti ń gbìyànjú o tipẹ́tipẹ́ tó ti ń try bọ̀ fíìmù tó gbé wá fún audience tó gbé wá sí ẹ̀yin tèmi òṣèrékùnrin yìí tí ẹ̀ ń wò yìí ó ti jáde ó wá dá sí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham ó sọ̀rọ̀ ó ní Tóyìn ó ní òbíbí ó tún túra ẹ̀bí ó ní onírẹ́spẹ̀t gan-an àwọn ọ̀rọ̀ tí arákùnrin yìí tí ó ń sọ nìyí ó bú Fúnkẹ́ Akíndélé ó ní onígbéraga ni ó ní àgbàyà ni ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ. Limelight Jennifer ni lẹ́yìn Jennifer lọ́mọ ghetto before Jennifer tipẹ́tipẹ́ Tóyìn ti wà tó ti star ó dẹ̀ rí ẹ̀ ní Yorùbá industry ẹni tó ti star bóyá bíi some years kẹ́nìkan ṣẹ̀ wá star lẹ́yìn ẹ̀ kó máa pọ́n lé kó máa lo hair fún ìdí tí mo ṣe ní Tóyìn ó ní respect nìyẹn púpọ̀ náà àwọn stars wá ń sìn kan tó star rárá nínú àwọn ọmọ Jay-Z tán wà industry sìn kan tó star rárá wọn ti máa disrespect èèyàn wọn ti star nìyẹn o carbon torí pé ó ti wá star ẹnìkan ṣe wá star lẹ́yìn ẹ̀ ọ̀gá kan náà kọ́ ló kọ́ wọn ṣe o àǹtí Bukky Wright àwọn ọlọ́gá Tóyìn Àìmákù I need to know not to introduce Fúnkẹ́ ṣe understand kó tó di pé bòyàn kan náà ṣáà ló máa mi really mọ̀ ọ̀gá ẹ̀ bọ̀ mo mọ̀ ọ̀gá Tóyìn ìdí tí mo ṣe ní fún Tóyìn ó ní respect nìyẹn because ní industry tá a wà yìí ẹ̀yin ọmọ 10 years 12 years ní industry ọ̀rọ̀ yóò kàn yín o ó ti yé yín àwọn àgbáwo náà mọ nǹkan tí mò ń sọ ní industry tá a wà yìí nọ́mà Tóyìn náà ò kéré lọ́jọ́ orí bẹ́ẹ̀ tá a bá wọ̀n tá a bá ní káwọn wò Tóyìn máa ti more than 45 so Tóyìn bó ṣe wà yẹn ó lè pèèyàn tó wà 50 years lórúkọ tó bá wùn tó bá dẹ̀ wùn á respect ẹ̀ èèyàn tó bá tẹ̀ tí more than 40 plus ẹ̀ lè control ẹ̀ mọ́ ó ti dàgbàlagbà so for her bó tún wá tún pọ́n Fúnkẹ́ lébẹ̀ yẹn Tóyìn mo gbé fún ẹ normal nǹkan tó fàjà wọn nǹkan tí ò lé ni èmi àtàláyé mi Austin Emmanuel tán lọ ṣe meet and greet fún fíìmù Tóyìn fíìmù tó wà ní sinimá pọ̀ náà fíìmù bọ̀dọ̀dún wà ń bẹ̀ fíìmù èèyàn tó pọ̀ wà ń bẹ̀ fíìmù àwọn English film tó yapa ẹlòmíì gan fíìmù Fúnkẹ́ ló fẹ́ wò tó bá débẹ̀ tán ní fíìmù Fúnkẹ́ ò sílẹ̀ á ní fíìmù wo ló wà ńlẹ̀ ẹlòmíì fíìmù Tóyìn ló wá wò tó bá débẹ̀ tán ní fíìmù Tóyìn ò ti sílẹ̀ ó di aago báyìí á ní fíìmù wo lòun lè wò ṣe understand so àwọn fáǹsì Tóyìn náà gbọ́dọ̀ yẹn sórí ní Fúnkẹ́ fi ń kanra mọ́ Tóyìn àwọn kankan dẹ̀ wà tó yẹ pé fans máa ń ṣe tẹ́ni tó ní fans gan ò mọ̀ and mo fẹ́ kí n kankan yẹ yín audience kí n kankan yẹ yín Tóyìn àti Fúnkẹ́ wọ́n ní fan base tó strong gan o láìláìlàlà ojúlówó fan base tó strong gan làwọn méjèèjì ní so for her tó tún sì lè máa respect Fúnkẹ́ bẹ́ẹ̀ yẹn kẹ́ lè mọ̀ pé èèyàn tó ní respect ni
èèyàn tó ní respect ni máa rọ̀ yín máa bẹ̀ yín méjèèjì industry tàwa yìí ó lọ fà gan ọ̀rọ̀ tí ò tó rọ̀ wọ́n máa drag ẹ̀ more than 2 weeks máa bẹ̀ yín máa rọ̀ yín méjèèjì tẹ́ bá ríra yín yẹn kíra yín Fúnkẹ́ tí Tóyìn bá kí ẹ dá lóhùn tẹ́ bá dẹ̀ dára yín lóhùn máa pa àwọn èèyàn méjì kan sí yín tó máa bá yín sọ̀rọ̀ torí pé mo mọ̀ pé tó máa bá yín sọ̀rọ̀ ẹ̀ máa gbọ́ Sanwó-Olú wà nù wọn mo forúkọ bọ ẹnìkejì láṣìírí Sanwó-Olú gọ́vnà Èkó wà nù wọn mọ̀ pé máa gbọ́ tó máa bá yín sọ̀rọ̀.